ẹ̀yin ò máa ní lójú ẹkún ẹdún jọ bí o àfirẹ ire lọ́jọ́ ayé yẹn ríre ẹ máa ríre gbà kẹ́ríre lò káyé yín má ṣe bàjẹ́ o. Happy birthday to you o. Jẹ́lílí ẹkún ọdún o. Ọláìtàn ló ní màkẹ́yìn ní méje mẹ́jọ Zulia pé ire gbogbo tó ní orí ẹ̀yìn àfirẹ ní o. Àgbékẹ́ ọlámọ̀mọ̀ tún ti dòde. Àgbékẹ́ mo tún ti dé sí gbàgede òní ẹjọ́ mọ́jú mi ṣe torí tágbé bá làwọn aláhùn káró alùkòyìn aláhùn kò sùn lékèlékè aláhùn kẹfún Àgbékẹ́ ọlámọ̀láhùn kẹjọ́jú mi ṣe torí ẹ̀dùn jọ bí mà ní mo ṣe wá o. Ìsọkùn tó ń ṣọjọ́ bí lónìí Táyé Kẹ́hìndé mo ní ẹ máa jẹ́ mi ní gbèjègbèjọ. Ẹwà tó mi lé ló bá wà ní òde ìfẹ́ olúwa ìkúlé ló bá wà ní òde o. Ìyàrá lẹ̀ bá wà ní ẹwọ̀ kankan lé o. Àṣàkẹ́ ló ní máa kẹ́yìn ní méje méje Zulia ló ní máa kí ní mẹ́jọ mẹ́jọ. Ó pàgbékẹ́ ọ̀làdàkùn wá bá ń kẹ́dùn jọ bí o. Ọláìtàn láṣẹ yìí ṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́ò sì máa ṣe lágbára Ọlọ́run ọba. Àṣọdúnmọ́dún níṣàwọ̀ àṣọdúnmọ́dún o. Aṣojúmọ́ṣù níṣàwọ̀ aṣojúmọ́ṣù ojúmọ́ onímọ̀ ká má ṣe rọ̀mọ́bì lórí àtẹ ojoojúmọ́ làwọn máa rẹ́yìn lágbára Ọlọ́run ọba. Wọ́n mọ̀ ọgbọ́n bí ti mọ kí láwọn bàbá tẹ̀yìn Ìbàdàn nílé Olúyọlé níbi olè tí ń gbéjà rẹ̀ wọn lóhùn ni. Arólú owó nìyàn ọmọ arégún sí mọdélé ọkọ tẹnita àná tí kálukú jọ ẹ̀yà rẹ̀ lójú. Ìbàdàn mèsì ọ̀rọ̀ ẹ̀ ògọ̀ ogun ọjà kókó bàdàn rí olórí ológun ní bàbá tẹ̀yìn ogun ọjà kókó bàdàn rí olórí ọlọ́rọ̀ ní bàbá ń jẹ́. Ìbàdàn ìlú Òjó ìlú Àjàyí ìlú Ìbíkúnlé ìlú Ògúnmọ́lá nìyí olódògbò kẹ̀rí lójú ogun àwọn kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá ti jókòó bá bẹ́ẹ̀ lómi ìlú Àgbàlá Ògúnmọ́lá ti tó kòkó sáré. Ẹ̀ẹ́dùn jọ̀bí o. Ìfẹ́ olúwa ni mò ń ké sí lọ́wọ́ ẹwà tómi ni mò ń ké sí lọ́wọ́. Wọ́n mọ̀ gbọ́ mi tí mo koríki tẹ̀yìn gọ̀gẹ̀dì rẹ̀ òkè ara ìsòkùn ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí igi ni ọ̀bẹ kìsì bẹ́ẹ̀ kẹsẹ̀ o. Ọ̀bẹ sílẹ̀ alákìsà tó nígbà aṣọ náà poríkì tẹ̀yìn gàngàn yìí la fi jó ọmọ tí ń gbàdọ̀ balẹ̀ bàbá ọ̀dẹ́lé ọba tẹ̀rín o. Ọ̀dẹ́lé ìjòyè táyọ̀ náà poríkì tẹ̀yìn gàngàn ìjìrá ò kí mo bẹ́ẹ̀ o. Kó o má ṣàìbáwọn yà lọ́dọ̀ mi. Àtàndẹ́ládé o lókè lẹ́ ò máa lọ. Ẹ ò ní táwọn náà nínú ayé àtẹ̀pẹ́lẹ́ ò tẹ̀lẹ̀ yí pẹ́ o. Tó máa pé ta ló ń kọrin ewì létí ẹ̀yìn gangan. Ẹ máa pẹ́ mi là Àgbékẹ́ ọlọ́màjí lọ́la ẹ̀ṣọ́ ọmọjí fọjọ́ gbogbo dára bẹ́ẹ̀gbìn ni. Èmi là Àgbékẹ́ ọlá Ìkòyí ẹ̀ṣọ́ ní mi ẹ̀rù